téèyàn kan bá ní ẹ̀yìn ń ro òun ní gbogbo ìgbà, ọ̀pá ẹ̀yìn ríro ní gbogbo ìgbà, ó ti lo gbá, ó ti mu gbá, ó ti màgbo jẹ̀dí. Kò sóhun tó ń jẹ́ pé ọ̀pá ẹ̀yìn àbí ẹ̀yìn ń rò yàn títí láyé táyé á fi parẹ́. Mo mọ nǹkan tó lè gbé, mi mọ nǹkan tó lè rù, mi mọ nǹkan tó lè fà. Ọlọ́run gbọ́, ẹ̀yìn yẹn ò ní bá wọn ro ẹ́ mọ́ láyé títí láéláé ni. Ẹ bá mi wá eegun erè, eegun ẹ̀yìn erè, kábíyèsí rẹ̀ Ọlọ́run. Tẹ bá lọ́dọ̀ àwọn eléwé ọmọ ẹ máa rí eegun ẹ̀yìn erè. Àwọn kan ló bẹ̀ mí níṣẹ́ eléyìí sìn. Ẹ kàn ra kán díẹ̀ kékeré ń bẹ báyìí. Tẹ bá ti kan díẹ̀ kékeré, tẹ gé díẹ̀ kékeré ń bẹ. Ẹ fi ọmọ atare 9 sí. Ọmọ atare ni mo pè o, ẹ yọ atare 9. Tẹ bá ti fi sí, ẹ lọ kó kúná, ó dàbí powder. Ìbá jàárọ̀ ìbá jẹ́ alẹ́, ẹ fi sí gbẹ́rẹ́ láti ọrùn níbi tí ògòrò ẹ̀yìn yìí ti bẹ̀rẹ̀ yẹ. Ẹ fi sí dé ibi tí ògòrò ẹ̀yìn yẹn parí sí. Tí eegun ẹ̀yìn yẹn parí sí, òun náà pè ní ògòrò, tó rẹ̀ lọ́wọ́ àwọn olùbéèrè. Tí ògòrò ẹ̀yìn yẹn parí sí, ẹ fi sí gbẹ́rẹ́ yẹn láti ibi tí eegun ẹ̀yìn yìí ti bẹ̀rẹ̀. Ẹ fi sí kanlẹ̀ síbi tí eegun ẹ̀yìn parí sí, ní àárín méjì yẹn ni o, àárín méjì ẹ̀yìn yẹn ni o. Ibẹ̀ ni kẹ́ fi sí. Ẹ máa sí ní bẹ́ẹ̀ ṣe máa sí ni. Kì í ṣe pé ẹ máa sí báyìí o. Ẹ máa sí báyìí. Kò níye o, torí àwọn olùbéèrè kò níye. Ẹ máa sí kanlẹ̀ bẹ́ẹ̀. Kíní tẹ́ ẹ wá lọ yẹn, ẹ wá fi pa. Ẹ fi pa wá sí ìsàlẹ̀ ni o, kì í ṣe pé ẹ máa wọ sókè báyìí o. Ẹ fi pa wá sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ṣe fi pa bọ̀ yẹn, bẹ́ẹ̀ lẹ ṣe máa fi pa bọ̀ títí tí ẹ̀tù yẹn máa fi tán. Èèyàn méjì ò lè lo àfi tẹ́lòmíì máa ṣe tiẹ̀. Àfi kẹ́ tó fọ ojú ọlọ kẹ́lòmíì tún ṣe tiẹ̀.